tó ìbà ọlọ́run olódùmarè, ìbà lọ́wọ́ àwọn aláṣekù, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbà, ìbà aládéládé, ìbà lóyè lóyè, ìbà gbogbo ọlọ́jà mẹ́rìndínlógún, mo sì bá jagunjagun gbogbo, ìbà gbogbo ẹgbẹ́ akọ́mọlédè jákèjádò nàìjíríà. Kí ni mo fẹ́ pẹ̀kẹ́lù lónìí? À ń sọ̀rọ̀ nípa oyè ọba jíjẹ nílẹ̀ yorùbá, pàápàá jùlọ oyè aláàfin ọ̀yọ́. Kí làwọn ètùtù tí wọ́n ṣe fáláàfin nípèbí? Kí làwọn orò tá láàfin tuntun ṣe kó tó goróyè, kó tó di pé yóò wúyè yóò gbadé? Yorùbá ní ìdálù ìṣèlú, eégún ní gbowó òde ibì kan, orò ní gba tìbòmíì. Ayé wà láyé àmọ́ làárùn ìjà àgbòrò làrùn ìbàdàn. Onírúurú ìlú, ẹ jẹ́ kí n sọ pé bá a ti ń jọba nílùú kan ó yàtọ̀ sílùú mi. Ní ti ọ̀yọ́ aláàfin, ká sọ lérèfé, òṣùpá mẹ́ta tá a mọ̀ sí oṣù mẹ́ta òun ni wọ́n fi ṣòro fáláàfin tuntun kó tó di pé yóò goróyè. Ẹja mú lákọ̀ọ́kọ́ kákan mẹ́nu bà pépèpé, ká ṣe kánkànkan bí aṣọ bàbá, bí awọ bàbá àsọ̀nà. Orò àkọ́kọ́ tí wọ́n ṣe fọmọyè òun lórò bàbá àyájì. Ta ni bàbá àyájì? Bàbá àyájì ló lórí àwọn ọmọ ọba nílùú ọ̀yọ́. Tí ọmọ ọba, ọmọ oyè tuntun bá ti ń wọ ọ̀dọ̀ bàbá àyájì bọ̀, wọ́n pa ewúrẹ́ ńlá kan sẹ́nu ọ̀nà ńta, ẹ̀jẹ̀ rẹ̀ lọ́mọ ọba ńlọmọ oyè yìí tá à ń pè ní kábíyèsí tuntun ni ó tẹ̀ wọlé. Lẹ́yìn tó bá wọlé, gbogbo aṣọ tó wọ̀ sọ́rùn wá ló gbọ́dọ̀ bọ́ kalẹ̀. Yóò wá wọṣọ funfun, ṣòkòtò funfun, fìlà funfun, aṣọ ìbora funfun tí ó fi bora. Lásìkò yìí nínú ilé bàbá àyájì, ó gbọ́dọ̀ kù òun nìkan, kó kù bàbá àyájì àtọmọ ọba mẹ́rin míì pẹ̀lú ayaba àyájì. Lẹ́yìn náà ni wọ́n wá pa ewúrẹ́ ńlá mẹ́ta míì sójú orí àwọn bàbá àyájì tó ti lọ. Ọkàn àwọn ewúrẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ó yọ, tí wọ́n ó fi ṣètùtù, tí wọ́n ó fi sebẹ̀ lọ́bẹ̀ àṣejẹ tí kì í sọbẹ̀ lásán fọba tuntun. Àkọ́kọ́ wọ́n ó fi ro ọkà. Nígbà bá ro ọkà tán, wọ́n ó sè ọbẹ̀ yìí. Wọ́n ó kọ ọkà sínú igbá funfun, ọbẹ̀ nínú igbá funfun. Kábíyèsí yóò sì jẹ oúnjẹ yìí. Lẹ́yìn náà ni wọ́n ó tún ṣe orò kejì. Oúnjẹ kejì tí ó jẹ yìí, iyán ni wọ́n gbọ́dọ̀ gún, ọbẹ̀ ẹ̀gúsí ni wọ́n gbọ́dọ̀ fọkàn ẹran kejì sí. Inú odó yán, ibẹ̀ lọ́ba tuntun ó ti jẹun. Ìkẹta, wọ́n ó fọkàn ewúrẹ́ lẹ́ẹ̀kẹta, wọ́n ó tó fò náà tó ṣe ọbẹ̀ míì. Àwọn ọbẹ̀ tí mò ń wú yìí yàtọ̀ sọ́bẹ̀ táwa ń jẹ nínú ilé wa o. Ó ti yé yín, ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n bá ṣe ọbẹ̀ lẹ́ẹ̀kẹta tán, ilẹ̀ ẹlẹ̀ nínú ilé bàbá àyájì lójú orì ni wọ́n ó da ọbẹ̀ yìí sí. Ọmọ ọba ó sì kúnlẹ̀. Orí ìkúnlẹ̀ ni ògbó máa fẹnu jẹ wọn bá tó bá lè jẹ nínú àwọn oúnjẹ tí wọ́n ṣe kalẹ̀, ọkà àtọbẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀. Àsìkò tó ń ṣe yìí lọ́wọ́, bàbá àyájì àtàwọn akóyungba wọ́n máa wúre, wọ́n máa súre, wọ́n máa ṣàdúrà lónírúurú lóníranran fọba tuntun. Kágbà rẹ̀ ó lè tu ọ̀yọ́ lọ́rùn, kó dẹ onílé, kó dẹ àlejò lọ́rùn bí wọ́n ti ṣe orò ti bàbá àyájì nu. Mélòó láàkà, mélòó láàsọ nínú eyín àdípèlé tinú ọ̀run tó di ọjọ́. Ọ̀tàlénírínwó èrìgì ló forí múlẹ̀ láì yọ. Nígbà tó bá tún dijọ́ mi ọjọ́ rẹ̀, á tẹ̀síwájú. Orò yàrá Oòduà òní ọkàn bó wọn ti ṣe lóde ọ̀yọ́, á máa gbọ́. Tó ìbà o, kábíyèsí ọba Abdulhakeem Ọwọ́adé, ìgbà yín ó tù wá lára o. Ẹlẹ́wọ̀ ètò àkọ́kọ́, ìgbà yín, ìgbà alẹ́ òròjú, àwọ̀ ilé òròjú, eku òkè bí eku, ẹyẹ òkè bí eku. Mo ṣe kábíyèsí fáláàfin, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọpẹ́ lẹ́nu, kánrin kése o, kí gbogbo olórí ó ṣiṣẹ́ ẹ̀bí lágbára lọ́wọ́ olódùmarè. Ẹ pẹ̀já àwọn bàbá yín lọ lórí àpèrè o, ẹ sì ní ṣìṣe. Ó dìgbà.